Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you. Àwọn ibi tó ibi tá a burú sí jù gan, ibi tá a dá sí gan, ibẹ̀ ń gan wà sí bẹ̀ ní mọ́tò lẹ́nu wájú. Ẹ tó fẹ́ràn sí náà, ẹ mọ̀ wó dáadáa. Yóò mọ̀ wá sí bẹ̀ ń ṣe information wọn ní. Ẹ̀yà kan wọn lá. A sì lè pa lọ́ta ara wa, kò sẹ́ni tí ẹ gbàwé. Ọlọ́run ò bá mú ọ lókù. Tó bá ti dàbí sẹ́ǹtì jù, ọlọ́run mú ọ. Kini n gbẹ́ngbẹ́ ẹ̀rọ láti ṣe báwọn obìnrin náà jókòó yẹn wọ́n dá sí ìwọ́n gbẹ́lọ́ wọn náà. Ṣé kọ́ọ̀lù rẹ ìwọ̀nba ni o tún gbọ́ àwọn ọ̀tá rẹ? Àwọn ọ̀tá rẹ bẹ́ẹ̀ ní àwọn tó ti sáyìn ògbó rẹ fún ọ. Kò fẹ́ dá fẹ́ràn mi torí wọn jẹ́ owó orun sùn mi. Ìwọ́ fẹ́ sáìsùn tẹ́lẹ̀ bí èèbá sàwọn tó ń nà ó lójú orun. Tó o fẹ́ jí sàdúrà. Gbà tó lálà pé wọ́n ní olójú orun wọ́n lójú ọta jí. Iṣẹ́ kẹ́lẹ́ làwọn ọ̀tá ṣe hùn. Dúpẹ́ fàgbà kò tó lọ ti fáyẹ̀ rẹ kó tó dé. Dúpẹ́ fún àìmọ ìyá àgbà kò tó ti bọ́ sẹ́ńkulé rẹ òsì nínà kankan. Kò ní fún ọ lálà àti. Yóò kàn dé ìfásẹ̀ wọn kàn dé lójijì ni. Báwo àṣọ ìpè àná bá sí it coming. Lójú máa ń sọ nítorí tó lọ́hùn. Ìyí tó bá máa ṣe lóríire máa ṣe nìṣó má dá mí yéjì pọ̀ o. O ò lè ṣe rédeèrè fọ́ lọ́hùn o ò lè skáàmù ọlọ́hùn. Mo kíkalẹ̀ àwọn àgbàlagbà. Gbogbo àwọn àgbà fún àníkalẹ̀. Mo kí níbi tá a ti bẹ̀rẹ̀ kíkí náà fásitì máa ń gbé. Wọ́kúlù mùrídìí yóò lè jẹ́ ní ìlà Mọ́hábábù. Wọ́kúlù mùrídìí yóò lè jẹ́ ní ìlà Mọ́hábábù. Ìfẹ́jì kan rọ́pọ̀ láàyè yìí. Ọ̀rọ̀ ti sọ kalẹ̀. Àsìkò yìí sì gbóná púpọ̀. Ara ń kan everybody. Àsìkò yìí sì ṣàsìkò tíyàn tún máa ń fi ara nìyàn. Gbogbo ẹni tẹ́ bá rí lóde rẹ lásìkò yìí, àwọn tó nífẹ̀ẹ́ rẹ dínú ni. Wọ́kúlù mùrìyìn yóò lílì jẹ̀mí lọ́wọ́ àbàbọ̀. Bàbá wa Jẹ́nẹ́sì. Ọlọ́run Háyàtọ̀. Ọlọ́run Sàjárí pẹ́. Àmínà. Àwọn bàbá wa gbà níkàlẹ̀. Ọlọ́run Háyà. Èmi ò máa bá ṣe ń tó oníkálukú máa ṣáájú ẹ̀. Kò sí bí nǹkan ṣe lè dàrú tó tò ní dá tiẹ̀ mọ̀. Òjò ló dẹrẹ lẹ́kọ̀ọ́ má dí ẹ. Oníkálukú gbọ́dọ̀ mọ ìyàtọ̀ rẹ̀. Ẹjọ́ wọ sátúsì ara yín kò túmọ̀ pé sátúsì kan náà lẹ́wà. Irú ìsanwó fóònù tó ẹ tán, òun mú inú owó rà ni. Òkú ìlú mọ̀rí yóò lílì tẹ̀mí lọ́wọ́ àbàbọ̀. Wọ́n pè yín wá sí papọ̀, kò túmọ̀ gbẹgbẹ́ kan náà ni yín. Màyì ọ̀gá ẹ fọ́gá ẹ. Ọlọ́run bá fi ọ́sẹ̀ san. Kò túmọ̀ kó máa tẹ àwọn èèyàn mọ́lẹ̀. Ìfásẹ́ wà tó ṣù ọ́. Wọ́n kọ́ ló máa ká ní Yombi tó lè ṣàbọ̀ yìí bẹ̀. Bàbá Sanu Ṣéhù. Àwọn ọmọ Háyàtọ̀. Ẹyin lẹ́làyè yìí. Ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ la fẹ́ kọ́. Àwa kan mú lẹ́gbẹ̀gbẹ́ ni. Pásítà yìí bá filẹ̀ làwa fi ń jẹ bó. Bàbá wa Mádé bò. Nàmọ́láwọ́ Háyàtọ̀. Wọ́n ló mú yìí. Yóò ní ní jẹ̀mí lọ́wọ́ àbàbọ̀. Ọ̀pọ̀ ẹ̀ àgbàbọ̀ mọ kí bàbá wa Aláàgbìnà. Àbá wa Yáradà. Ọlọ́run ní bá ń fi ilẹ̀ àkáàtì náà bá gbogbo àwọn àbáyà dùn. Ọwọ́ wọn ló wà. Àwọn náà ń pín palíétìfù. Wọ́n sì jẹ́ òru tẹ̀mí wọlé. Bàbá wa Mádé bò. Nàmọ́láwọ́ Háyàtọ̀. Àdúpẹ́ tọ́lọ́. Kódà kí ẹ̀ gbé ká ní jẹ fún wa ní ìdààmú ara ẹ̀ ni ara tí ẹ̀ yóò ti mọ ọdún.
as I sit over a number of friends, if you are named, Odawa. Oba, I'm a Diago Malafuni. Who won't judge a lot of dinner? Koseka ni tia gale gbeje fun wa you are you bata ama je ju re ki baba wa ya salam era go do leyin mu fo olorun be e so mo je fun yo o ko nlo mo ni you li li je ni mo oga inu lo yi la wa awon to ba ye ko ki abi ki yan da ko wa baba wa Sheikh AbdulRaheem Al-Barizy wo ehe olorun je yi pe baba o Amen. Eda won la omo le onagi orun jiji ni. Iyan ma ko jiji ma ja le ni. Ah, o se to jiji ma ni. So ko to pade ti de, ni le ni o kokko pade na. Ogun le dun ja. Ibi ta tin da bere gangan kan wa bi mi sibe. Akoko le experience yin o. Ka to wa wa lo ni. Ki le pe Baba wa gba. Mo ka da mo lori. Olomota ja yi pe o. Amen. Baba wa ja na si agba, mo ti ki baba tele itu ki isi. Oloje ini e na la ye o ti ma baje. O gba ni ti o fe rodo, o ko ni ti o si. Yakubullah. Ma la se ga mama an lo bi we nu ile. Ma wo ri bo ba ku o ni reyan si o. Gbogbo yen na ko lo le ri pa. Awon kan be le ri mo gba ni won, agidi won sinwi. O ti ato wi emi yi osun merin mo wa ti a mi ti so fun pe ti se preso yi tin kick la bo su merin mo gbe mo su wa yin o ma yi egun ti mo jade kan to ri mi bi ni mo fe je wa mo ya ri ni ike e fa ri ni bi e lo ko ka fi mi se family planning wa ko lu mo ni e yu li li jamila bo ababa o ko to ti la se pale me o pe nlo ba lo mo fe yu ago su ala mo gba permission wa su olohun si ma sign re amo lo ni e ri gbogbo odo o se ni te da lo o se ni ohun e raje mo e si fa ye le iti jo rorun o bi ye ta won odo le se nu ni won wa se sa ni won de ni won je kinu bi won da wo wo tele amo ni si ati re ri re wa gbe wole tori ru yi ni وكل مكان ينبت العز طيب نتوجد الله نتوجد الله إن فجأك بغدا رو إن فجأك وعلى سنة أي فساد وكفو ساد ميو أي في فساد ميو بابا بسنا وعيا نمتنو أما يتاكو يتوبة سي أه فجأو سلمة ko sento lodo yin o ni aba so ko waju yin emi lo so buluju e tebe a fe bo mo am manage ara wa ni o ko sale tin bo mi o o gbe yen se gbe kan wa kullu muni yu li jamil la ba ta bo si to de so wa yu baba ko si mo la kan tele to ta pada si ko ka pe wọ́n ti ń kan bùyúùtù fún káwíyà tún bí máa fáà mí. Mo dára nínú jẹ́ẹ̀sì tàná, wọ́n ṣáájú bàbá mi kọ́lé, kò sì dáyé wọn láàmú. Wọ́n ti mẹ́ǹtẹ́ lẹ́bùn wọn. Gbogbo ẹni bá ń bẹ wájú kó kàn, àtẹ̀yìn ló máa tẹ́kẹ̀ tí wọ́n wá. Wọ́n kọ́ ló máa ká ní Yombi tó lè ṣàtọ̀ ìbò. Bàbá ní tẹ búrẹ́kì, mo ní òdù ara. Ẹ̀yin lẹ ni wọ́n máa tẹ ẹbí pọ̀ ẹnìkan kọ́ ló ní yín. Gbogbo ara látẹ̀sí lọ́dọ̀ yín. Mo kàn mú yẹn wá lọ́wọ́ lẹ̀. Bí n bá tún gbọ́ mi, ẹ̀yin aago ní ti dùn ògún ju o. Àbá àwọn sábà kì í. Ọ̀hún ya jẹ́ wù. Mọ̀lára Ṣéhùn Yúsùf. Wọ́n wọ́n ha ya jẹ́ wù. Bàbá àgbà ẹgbẹ̀rún lágbàkà ó ti yé o. Wọ́n wọ́n ha ya jẹ́ wù. Àfọ́ àgbà. Tí wọ́n gbé irúgbìn gidi kalẹ̀ tó sì so ń tó dáa. Alhamdulilah. Oníkálukú palẹ̀ mọ oríire kalẹ̀ fọ́mọ ẹ o. Nítorí tọ́lọ́hún. Ẹkún tí wọ́n bá sun, má jẹ́ kọ́mọ rẹ tó sun. Ìyá tó bá já ọ́, má jẹ́ ó rìpíìtì ara rẹ̀ lérí ọmọ ẹ. Ibi ó bá sáré dé tó fi rẹ̀ ọ́, gbégi fọ́mọ rẹ kó máa ṣàǹtó.
ẹni tó bá dá fún tí ò dérí ọmọ orí ẹdẹ ni ọlọ́run kan fòye flash rẹ ni kì í ṣe tiẹ àmẹ́ni palẹ̀ máa tọmọ kalẹ̀ òun gangan ló lọ́la bàbá palẹ̀ máa àbá àwa yìí kalẹ̀ púpọ̀ láti kékeré yín náà láti wọ́n pè yín ṣéwù tí àwa ti ṣe wù wáyé ẹ̀dìdé kẹ́ lágbádá yín ìgbàgbọ́lẹ̀ wọ́n máa wà àdúgbò lẹ́nu àbọ̀ ẹ ti ṣe wù wọ́n kí lẹ́wọ́ ju bàbá máa dìbò ṣéwù àti ilẹ̀ ń bàbá wọ́n ti ń pè wọ́n ṣéwù ẹ̀jẹ̀ kọ́ padà wọ́n sì di ṣéwù ọ̀hún àkàbí àsẹ́lẹ̀ ni ẹni ò bá dájọ́ ò lè kájọ o dájọ́ ìfẹ́ kájọ wọ́n dáyàjọ fún ọ. Àwọn ẹgbẹ́ wọn tí wọ́n bẹ́ ń kalẹ̀ akíyí ẹkú àdúró tì ọmọ tọ́lọ̀ bá fi ṣe plate number nulẹ̀ ẹ má fi ẹ̀ta àti ẹ̀gàn ẹ má fi sí ikú o èrè kárí ẹ̀kan náà ọjọ́ ẹnìkan náà rán àti ẹ̀kọ́ tó sọ̀dọ̀ sí ẹ̀wọ̀n. Tó bá ti lóò ní ẹ ráwọn kan wà ní rí wọn náà àdírẹ́sì ẹnìkan náà fi dáwọ náà mọ̀ ẹ̀yin aṣáájú tẹ̀tún gbà fọ́fà tẹ̀dúró tì wọ́n tẹ̀kún wọn lọ́wọ́ àpẹẹrẹ ń pé ọlọ́run yọnu sí yín ni kò sì ní jábọ̀ yọnu rẹ̀ lára yín láyé. Wọ́n kọ́ lọ́mùrì yìí yóò lílẹ̀ jẹ̀bi lábọ̀ àgbàbọ̀. Ọlọ́run AbdulRaheem. Bẹ́ẹ̀ni bá yín jó kọ ọlọ́run ní bá ń fi yín lẹ̀ o. Wọ́n kọ́ lọ́mọ̀ká ni yóò bí tó lè ṣàtọ̀ yìí. Àtẹ̀yìn ló kún wọn náà lápapọ̀ ọlọ́run bá ń sálékún dáadáa yín. Àmì sallallahu alayhi wa sallam. Ìwọ̀nba alamatinilayatu. Alamatinilayatu. Ẹyọ kakọ yẹ ni jumẹ. Máa yọ táwọn inú sùfúrẹ́ ni yàkọ nínú máa ń bá. Ṣé ló kọ́ ìdí balansi? Ẹ náà kọ́ kó wọn jọ àgbàlagbà ní dókítà náà Mahama. Máa yọ táwọn inú sùfúrẹ́ ni yàkọ kíni o máa ń bá. Nínú ẹ̀kọ́ táyé kọ́ mi mo fẹ́ sọ yìí ayé ló kọ́ mi gbàgbé ń pé ọmọ ẹ̀sán kọ́kọ́ fún ọmọ ẹ̀sán lẹ̀ náà kẹsàn tó dé mo ti palẹ̀ mọ́ fún kẹsàn tó dé eléyìí sọ ọ̀rọ̀ kó wò má gọ akéwúyẹjú mo ké tójú tẹ̀yìn nígbà wọn wá kí ohun tẹ mo tún wá kí ayé tó tó bá kí ohun tó káyé ayé ni ó di ọlọ́wọ́ náà fi ní pì ọ́ níbi tó ti lo kéwù rẹ níbi tó ti géèyàn níbi tó ti gbé búlọ́ọ̀kù di ọlọ́ náà nù akéwù akáyé akàwé ìtura ti ń kí ọ̀run kalẹ̀ gẹ́ látàyé ó ti ní formation ti wò lẹ̀ kalẹ̀ bọ́lọ̀ ó ti ní formation bí mẹ́rin bí kò bá wọ́ọ̀kì kò wọ́ọ̀kì kò sáàmọ́ pálí jẹ́ yóò kọ́ inú sọ̀rọ̀ ẹni yàgò kí ni o máa ń bá. Ẹyẹ méjì ò ṣe olé o ẹyẹ méjì ò ṣe olé tí o fẹ́ ṣe ríre ni àbó fẹ́ ṣe ríbú kò lè dá méjèèjì papọ̀ èsù olè múlẹ̀ sẹ́gbẹ̀ jésù wàhálà wàhálà ló fẹ́ dálẹ̀ o. Ìtọ̀ àtàtọ̀ kò sí lè wálẹ̀ kan náà ìkóòdù ogun kan ni. Tó o fẹ́ ṣeré ni àbó fẹ́ sáré ẹni fẹ́ sáré ìṣeré o. Bó o bá sì sáré wọ́n sáré àṣàpàdúdé sí ojú ọ̀nà wò pé ṣé lórí right way ló wà. Ẹlòmí kan já ṣeré ni orí wọn gbé ní tíńsà kò mọ́ pé nu kanáàlù ń lọ. Ẹni bá sì níbi tí ń lọ kì í gbọ́ wẹ̀yìn. Aṣíwájú ẹ̀gbọ́ ọ̀rẹ́ yìí yọ́tá síwájú bá ti ń gbọ́ ọ̀rẹ́ yìí kò ní dèrò wájú wọn. Nínú gbogbo pẹ́ńtẹ́ǹtì pátá ta ni wọ́n kú tó ti rú bú. Ta ló wá fèsì fún bó bá ti dá ọ fún ìwọ̀nba ni wọ́n máa ń fèsì. Ìwọ̀nba ni ọlá rẹ ni ojú ń fèsì kì í sẹnu mọ́. Olùsì ni máa ń pariwo kí bá ń wò ó torí kò ní kàmí ti fèsì wọ́n tó ti dá fún kọ́ kílẹ̀ fún tó tún sun kí.
Tọlọ ma ti gbe bọlu rẹ, iwọn ba ni o tun gbo awọn ta rẹ. Awọn ta rẹ be nu awọn to design ogo rẹ fun. O fe ta fe lo mi to yun ojo wo run sun mi. Wo be size tele, bi e ba sa awọn to nu awọn oju orun. So o fe Jesus adua. Gba to la la pe won ni oju orun mo lojo taji. Ise kene na awọn ta se hun. Dupe pa doko to notify rẹ ko to de. Dupe fun I may have done what was a clear of the name of the country. Look at them, what they look at the little Jimmy. Oh, I said, I never see it coming. Look at my son, little bit alone. You don't have my son, only my son, so, Madame Yakipo. Oh, let's say they were alone. Oh, let's come along. Any guy, tell me who about Dami Yakipo? Only who? Wọ́n lọ́pọ̀ bá jẹ́ ẹ̀dá méjèèjì pọ̀ kò sẹ́ni tí ò ní kùdìẹ̀kùdìẹ́ jẹ́kẹ́rì ilé rẹ̀ pọ̀ jẹ́ ikú tó bá ṣe lọ. Gbogbo àwọn ẹni ọlọ́run táwọn wíwù náà wọ́n náà níbi tọ́kù sí. Yàgùnmọ́lá. Àbáwa ìdùnnú ẹ̀ẹ́dẹ́jì ìdùnnú. Àwọn ẹni dáadáa táwọn wíwù náà wọ́n níbi tọ́kù sí. Àmọ́ bí tọ́kù sí kò pọ̀ tóbi tí wọ́n dá sí. Ìkẹ́kọ̀ọ́ lọ tẹ̀kẹ́rì ni. Àwọn táà ń ṣe wá sí kì í náà wọ́n náà níbi akù sí. Àwọn ibi tó ibi tá a burú sí jù gan, ibi tá a dá sí gan gan, ibẹ̀ ń gan ní wàá sí ibẹ̀ ní mọ́tò lẹ́nu wá jù. Ẹ tó fẹ́ràn sí náà ẹ mọ̀ wò dáadáa. Yóò mọ wàá sí ibẹ̀ ń ṣe information wọ́n ní. Ìyá kú wọn lá. A sì lè pa lọ́ta wa kò sẹ́ni tí èyí gbàgbé. Ọlọ́run ò bá mú ọ lókù. Tó bá ti dàbí sẹ́ǹtì jù ọlọ́run mú ọ. Kini gbẹ́gbẹ́ ẹ̀rọ láti ṣe báwọn òbí náà jòkó yẹn wọ́n dá sí ìwà mẹ́lọ́wọ́ wọn náà. Láti òní rẹ́pọ̀tù lọ́dọ̀ tí wọn. Kò sẹ́ni tí wọ́n máa ṣáìsì ẹ̀. Àyà kúmọ́lá, yẹ̀kí ni wọ́n máa mọ̀ á. Àmọ́ tí kíbi tó o bá dá sí jóun ni ó pọ̀ jù. Bá a máa náà bá ṣe wá sí báyìí, kìí ṣe gbé àwọn ibi náà ṣe wá sí sí wà wá náà ta ń bẹ. Itu kọ́dà yìí sọ òfin ọ̀rọ̀ sí wọ́n náà máa ń tóbi fún wa lẹ́sìn kò sẹ́yìn tí wọ́n máa tá rẹ bá sórí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn tó bá pàtẹ nìkan bí òsè dá wọ́n pàtẹ tiẹ̀ náà pakúpa ẹgbẹ́ lè sin gbèsè ó ń gbèsè jù wọ́n sọ àwọn tí bàbá tiẹ̀ lè jẹ́ gbèsè fún nítorí tọlọ́run níbi sọ pé mọ iyùn tọ́ rí ni ó sùn rẹ́ nì. Yẹ̀fun kí ìwọ̀nba ni ojú wo lẹ́lẹ̀ mọ́ ìwọ̀nba. Má ní àrọ́bà mi náà lẹ àmálì. Àrọ́bà mi náà ń wá ọ̀há tì í. Nítorí ọlọ́run níbi ń sọ nínú ẹ̀kọ́ táyé kọ́ mi nù ni bó bá ti sá níbi iṣẹ́ tó yẹ kó o ṣe lásìkò kó o ní nísìmí o. Your mind no go touch ground. Kò ní sí kọ̀kẹ́balẹ̀ fún ọba wọn. Bó bá ti sá fún iṣẹ́ kò ń sá fún ìyá tí ó jẹ ọ́ nù yóò sì lè dúró ní ọ̀nà ìyá gbàgbé nísùrù gbàgbé gbé iṣẹ́ kọ́lọ́gùn ṣẹ́ tí ẹ̀ ṣe é ná kó wọ́n tó bọ́wọ́ pé mo ti ṣe o. Ẹ àwọn ọmọ àbáṣà láti kọ́dà níbi tán bá adé ní àwọn bí àwọn bá adé báyìí. Lẹ́kúnjẹ àdílé àbátọ̀bọ̀ kọ́ ni ìhòòhò tí ó ń lọ ṣùn fún tẹ̀fẹ̀rẹ́ kìtẹ̀ ìdákùnmá. Bàbá Mọ́díkọ̀ ọlọ́jẹ̀ gbọ́ fún mi o. Wàláì kan ṣe wá sí tèmi lọ báyìí ni. Nǹkan sí ìmọ̀ ibi tí ń ta sí mọ́ ìkan kò kọ́là yín ta lè ní. Kò dà mọ́ ní àrọ́bà mi náà lè àmọ́. Àrọ́bà mi náà rọ̀ á tì í. Àrọ́bà mi náà rọ̀ á tì í. Àbọ̀ ara ìlú bẹ̀rẹ̀ mọ́ bọ̀ kó dàgbò ju wàdà ìlú tẹ̀lé báyìí. Kò sí bí bá ṣe ń wí tí ò ní ta. Ìlú jẹ́ kí bàbá rí bíbí ọmọ aláìgbọràn. Bàbá ẹ dúró tán yẹn fún wa ló. Àbíàmọ̀ gidi gidi rọ́jà òbí rẹ̀ nìkan ní kílèmù rẹ̀ kò dáa fún ọ́nù. Gbogbo ọmọ gidi pátá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọmọ kílèmù rẹ̀. Sátidé wà tó à wọ́n ní dúró bẹ̀rù nìkan. Sọ́ra lọ wá sí mi yín náà ti ń sunkún láti bẹ̀rẹ̀ kan. Yẹ́ kára tó lọ yìí. Ọlọ́run àlùbá ń bẹ, àgbákò ń bẹ, àṣàsí ń bẹ, ìdíwọ́ ń bẹ.
agbagun da tan mon kesi aro na gbagbe ogun owo ni won mo ogun agbagun tan bi si ola won kan mo melo da re tan ma kun tan oye owo ni won sare awon tin sare ba se ko kilo kan won yun bi erire awon fe ko gogo ti won ko hun kilo kan won bi awon fe bam bam hun ala won gbe ti won re fa se ti o bi dide mo ye gara ta wa in o si nu le ti o ni ti e o si Ọlọ́run dákun. Ọlọ́run dákun. Ọlọ́run dákun. Gbogbo àgbàgbọ́ ti bá escort oníkálukú kí. Má ṣe àwọn ọlá ìjókòó. Ọlọ́run àwa ọba wa nínú ìlọrin láàyè yìí. Ọlọ́run ṣe àgbẹ̀kọ̀ fún wa. Ó ní ìwé yìí. Ní ìrígbẹ́ yẹn ṣe á ní ìrígbẹ́ ṣe á ní ilẹ̀ dáadáa. Alámìnà. Ó hàn pọ̀ ní ilẹ̀ àdúrà yìí nìkan ni ọmọ tẹ̀wọ́. Ẹni tí kẹ́díkà láti bá ti sú òun ní fi fóònù rẹ̀ sí flight mode. Iwo lo si to bi fonu si silent irin gigan ta lori ko pin o won te won tutun ni o fa yi to fa so yale re eni lo mo banki ni mo gbe banki ni problem o lo si na lo won ni cash o lo won ni cash ba to ni na ko mo pe ni lo de gbe ke ta ku lana mo a lo ta ko problem ta mo fi si le baba mo dibo asiko ti asiko ti cash le police yi o ti de láti mọ fèsì kàṣẹ ìsìnbẹ̀rù kọ́dà kò gbà tó wọ́n kárí bí ká máa pa 2-1 níbẹ̀ 1-2 nǹkan ń ṣe fọwọ́ mu wọ́n ní tí bọ́lá ṣẹ́ẹ̀t pọ́lìsì yìí ọlọ́mọ ti ká ọ̀rá ní àti escort ní kò rẹ̀ yìí torí àwọn tó lù ú yóò fún pé fóun àti ẹgbẹ́ ṣe é. Ó ní ìhun kọ́dà máa rọ̀bẹ̀ tó. Ìdè ìdè oníkálukú ọlọ́mọ tàbá wa tú. Ìjọ wa jama a tuju sufi ya ama wi ya. Ọlọ́mọ sá wọlá gbé tà nílẹ̀ ń gbé dìde. Bàbá ti wú ọlá nípa àwọn bàbá rẹ̀ wọ́n gbé ọlá sàṣì wọn náà pẹ̀lú ẹ̀. Níbi ń sọ Fúlàní sórí ire dèdè ojú ewì wa máa tó dàgbà kò dèdè wa kọ́ná bí lé wa. À ń gbé àdá sùn nù àti steak hammer. Bí n bá sùn ẹnu mi ìdákẹ́ ojú ẹ̀gbẹ́ kan ní kàkà máa dún pẹ́pẹ́. Ayé ta wá ni èmi ò wáyé sí Ronaldo. Ní ìwáyé rẹ̀, dáńsí ìmọ̀ bóyá òun gan wẹ̀sẹ̀, òun ká lóko bá ń kó oúnjẹ. Wọ́n ṣe títí ìṣọ́múlá àkìwá mi, kò ní ìtàlá tó ń lò. Gbogbo omi tá a bá pé sunsun sí, bẹ́ẹ̀ jẹ́ ká yé wá bàjẹ́. Gbogbo àwọn tí ń retí ká sunkún lẹ́kún ìbànújẹ́. Dèdè ń tán ìwòsàn aláburú hùn, ọlọ́run sá ṣe ń jẹ bára sí wọn. Àlọ́wọ́ kí bẹ́ẹ̀ tó bá lè fi ọ̀rọ̀ méjèèjì tó fi kíkì aláàgbà rò dáadáa ní tó ti tóbi inú ayé rẹ̀ ò ní kékeré mẹlẹ́jẹ́. Aláwọ̀ akíntọ́rọ̀ lápámbì ọlọ́jẹ́ rí gbé bàbá kí ló dé tó ń náwó ọ̀rẹ́ fọlọ́hún ìyẹn ń ṣàkọ́wájú ẹni tó ń ṣàánú rẹ̀ náwó ọ̀rẹ́ méjèèjì sọ́nà kíkì ọlọ́wọ́ akíntọ́rọ̀ rù. Aláwọ̀ ìdá táwa ń lónìí ta fi ń kọ́ọ̀tì gbogbo ọ̀tá. Ta fi ń kọ́ọ̀tì gbogbo ọ̀tá. Ìyá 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 wọn àṣọ wọn báyìí. Sọ báyìí. Ẹlòmí ẹlòmí péré ni. Skáàmù wípé máa ta rẹ̀. Skáàmù tẹ́lòmí fi sọ̀ríjínà nù. Sọ wọn báyìí.